Hallelujah. Amen. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbàrà, ìwọ la gbéga. A yìn ọ́ torí pé ẹ dára sí wa. Ọba lánàá, ìwọ náà ni lónìí, ìwọ náà ni lọ́la tó ń bọ̀. Ọba ayérayé títí ayérayé, ìwọ la fògo àti ìyìn fún torí pé ẹ dára sí wa. Ọlọ́run Ísírẹ́lì, ẹ gba ọpẹ́ wa. Lórúkọ Jésù, Bàbá, ògo ni forúkọ ńlá rẹ. Ọlọ́run gbọ́ àdúrà. Nínú ìrìn àjò ohun gbogbo pátápátá, ìwọ nìkan lọ́pẹ́ ìyìn àtògo yẹ fún. Nípa ohun gbogbo, nítorí ohun gbogbo, lórílẹ̀ alààyè, lórílẹ̀-èdè yìí, lórílẹ̀-èdè míì, nípínlẹ̀ yìí, nípínlẹ̀ míì, nílùú yìí tàbí nílùú míì, àṣẹ rẹ àti ipá rẹ ló mú gbogbo wa wà láàyè. Ọ̀gá mi kan máa ń dásà kan, a ní bí Ọlọ́run bá daṣẹ́ sílẹ̀ láàrin ìṣẹ́jú kan, kí ni ó ṣẹlẹ̀ sáyé? Ṣùgbọ́n ò daṣẹ́ sílẹ̀, ò kọ̀ wá sílẹ̀, ò pa wá tí ò sì wò wá níran. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ gba ọpẹ́ wa. Lórí gbogbo ọkàn tó ń gbọ́ tó sì ń wo fọ́nrán yìí, ògo ni forúkọ rẹ. Mo yìn ọ́ nítorí wípé bọ́n ṣe ń láìkì fọ́nrán yìí, tó ń wò ó, tó sì ń fi ìgbàgbọ́ ọ̀rọ̀ mọ́, bẹ́ẹ̀ ni ìyanu tí ò lẹ́gbẹ́ yóò máa ṣẹlẹ̀ ní ayé ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ogun ọjọ́ tó ti pẹ́ yóò máa ṣẹ́, bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ yóò máa là, bẹ́ẹ̀ ni ògo yóò di mímọ̀, ìṣerere yóò sì fọhùn, a ó sì jọ máa yìn Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, lórúkọ Bàbá, Tọmọ, Tẹ̀mí mímọ́, ayé rẹ yóò gba ìyanu. Mo fẹ́ ká jọ rìnrìn àjò inú Bíbélì ní o. Nínú ìwé Sámúẹ́lì kínní, orí 30, ẹsẹ̀ 9. Nígbà tí ogun wọlé Dáfídì béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó ní, ẹ mú ẹfọ́dù fún mi wá. Ó sì lọ síwájú Olúwa. Ó ní, ṣé kí èmi ó lépa? Olúwa náà sì sọ fún nínú ẹsẹ̀ 9 yẹn. Ó ní, lépa, nítorí pé ní bíbá ó bá wọn, ní gbígbà ó sì gbà wọn padà. Ò gbọ́ nǹkan. Lépa, ní ti bíbá ó bá wọn, ní ti gbígbà ó gbà wọn padà. Jagunjagun ni Dáfídì. Ogun kan ló lọ jà kó tó dé tí ogun míì ti gbẹ̀bùrú wọlé rẹ̀. Ṣùgbọ́n kò gbẹ́kẹ̀lé ipá ara rẹ̀, kò gbẹ́kẹ̀lé agbára ara rẹ̀. Bẹ́ẹ̀ ni, nítòótọ́ ló ti rẹ̀ ẹ́, nítòótọ́ ni ìrẹ̀wẹ̀sì ti wà, nítòótọ́ tó bá pàdé abẹ́ ilé rẹ̀ yìí gan-an, ó mú ìpòrúru ọkàn, ó mú bá. Bíbélì sọ pé Dáfídì sunkún títí ó fi rẹ̀ ẹ́. Gbogbo àwọn ọkùnrin tó wà lọ́dọ̀ rẹ̀, gbogbo wọn sunkún títí ó fi rẹ̀ wọ́n. Kò sí agbára mọ́, kò sí agbára mọ́. Ẹkún ìbànújẹ́ ti mú kó rẹ̀ wọ́n, ó ti rẹ̀ ọkàn wọn, ó ti rẹ̀ ọkàn wọn. Ṣùgbọ́n Dáfídì ṣe ọkàn akin, ó sì tọ̀ Olúwa lọ. Ṣé kémi ò lépa? Ìwọ ènìyàn Ọlọ́run tó ń gbọ́ mi, tó ń wò mí, kí ni a ti sọnù lọ́wọ́ rẹ? Ìwọ náà lépa. Bẹ́ẹ̀ni, kí ló ṣaláìní? Ìwọ náà lépa. Ohun kankan tó kàn wà ńbẹ̀ ni wípé ò lè dá lépa nípa ọgbọ́n ara rẹ, ò lè dá lépa nípa agbára ara rẹ, ò lè dá lépa nípa ìrònú tàbí ìgbìyànjú ara rẹ bí kò sí nípa agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni, ò lè dá lépa bí kò sí nípa àtìlẹ́yìn Ọlọ́run, ò lè dá lépa bí kò sí nípa ìrànlọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni, Ọlọ́run tí ó sì ràn ọ́ lọ́wọ́ ló kẹ̀yìn sí yìí. Ọlọ́run tí ó máa ràn ọ́ lọ́wọ́ láti lépa, láti bá àti láti gbà padà. Ọlọ́run yìí ló ń bá yóòdì. Ọlọ́run yìí ló tiẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Igbe àwọn oníwàásù létí rẹ ó dàbí ariwo ìdíwọ́. Igbe àwọn oníwàásù létí rẹ ó máa ń kan létí rẹ, ò kì í fẹ́ gbọ́, ó máa ń ta ọ́ létí. Ìwàásù dàbí ariwo ìdíwọ́ létí rẹ, ó dàbí ariwo ìnira, ó dàbí ìgbà tí wọ́n ń dí ọ lọ́wọ́, bí wọ́n bá ń sọ̀rọ̀ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ rẹ, yóò dàbí ìgbà tó jẹ́ wípé wọ́n ti ṣẹ̀ ọ́. Síbẹ̀ Ọlọ́run yìí nìkan náà sì ló lè ràn ọ́ lọ́wọ́ láti lépa, láti bá àti láti gbà padà. Àbọ̀mọ̀ pé o lè ti gbẹ̀bùrú wọlé rẹ ni. Tó mọ̀ pé ogun ìdílé bàbá rẹ ti jà ọ́ lólè, wọ́n ti jí ohun rere lọ. Ó mọ̀ báyìí kọ́ lọ́run ṣe ṣètò rẹ̀. N tí Ọlọ́run tò sínú ọ̀rọ̀ rẹ ó yàtọ̀ pátápátá sí bí ayé rẹ ṣe ń rí yìí. Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ ni mo sọ fún ọ. Ó yàtọ̀ pátápátá sí bí ayé rẹ ti ń rí. Ẹni tọ́lọ́run wá tó bẹ́ẹ̀ dà, dídára tọ́lọ́run fi sínú ayé rẹ dà. Àwọn kan ti jí gbé. Bí ogun ti gbẹ̀bùrú wọ ilé Dáfídì, bẹ́ẹ̀ ni àwọn òkùnkùn ti gba ẹ̀bùrú wọnú ayé rẹ. Bóyá nípa ìkíyèsára àwọn òbí rẹ, bóyá nípa ẹ̀san ẹ̀ṣẹ̀ àwọn tó bí ọ, àbí nípa ẹ̀ṣẹ̀ tìwọ gangan fúnra rẹ.
bóyá nípa ìjákunra àbí àìmọ̀ Ọlọ́run rẹ gan, ọ̀tá ti gbẹ̀bùrú wọlé, wọ́n ti jà ọ́ lólè. Bẹ́ẹ̀ ni àkókò ní fún ọwọ́ náà láti lépa rẹ̀, láti bá àti láti gbà padà. Ṣùgbọ́n kò ṣeé ṣe fún Dáfídì láti ṣàdédé lépa láì kọ́kọ́ wá ojú Ọlọ́run náà. Kò ṣeé ṣe fún ọ náà láti ṣàdédé lépa láì jẹ́ pé o kọ́kọ́ wá Ọlọ́run rí náà. Ọlọ́run yìí sì ló ń bá jà yìí. Ó wá padà sọ́dọ̀ rẹ̀ kó o lè bá lé bá, kó o sì rí gbà padà. Ó wá padà sọ́dọ̀ rẹ̀ kó lè bá tì ọ́ lẹ́yìn láti ṣàwárí tí wọ́n ti jí gbé. Yá padà sọ́dọ̀ Ọlọ́run, kò tí ì pẹ́ jù. Padà sọ́dọ̀ Ọlọ́run kó lè bá tì ọ́ lẹ́yìn láti ṣàwárí tọ́ta ti gbé, kó lè bá fún ọ ní oore ọ̀fẹ́ àti agbára láti lé bá àti gbà padà. Bẹ́ẹ̀ ni padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ, kò tí ì pẹ́ jù. Wá Ọlọ́run rí, yóò sì fún ọ lóore ọ̀fẹ́. Tọ̀ ọ́ wá, yóò dáríjì ọ́, yóò pa àṣìṣe rẹ rẹ́. Bẹ́ẹ̀ ni yóò sì fún ọ lóore ọ̀fẹ́, kódà yóò tún fún ọ ní ògo. Bẹ́ẹ̀ ni yóò tún fún ọ ní ògo. Má lọ jìnnà, má ta kété sọ́lọ́run, tọ̀ ẹlẹ́dàá rẹ wá, yóò sì gbà ọ́. Aláàánú àtolóore ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ni aláàánú àtolóore ọ̀fẹ́ ni, kì í tàyàn nù láíláí. Ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ṣùgbọ́n nínú ojú rere rẹ̀ ní ìyè gbé wà. Kì í tàyàn nù láíláí. Tọ̀ ọ́ wá, yóò sì ṣe rere fún ọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, á sì dára fún ọ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Jájọ gbàdúrà. Mo sọ sínú ayé rẹ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Elédùmarè, gẹ́gẹ́ bí wòlíì tá a fi iṣẹ́ rán, tó rí májẹ̀mú àti àánú rẹ̀ gbà. Lórúkọ Bàbá tí ayé jí lọ mọ́ ọ lọ́wọ́, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ṣàwárí ẹ̀, ó gbà padà. Olè tó jí ẹrù rẹ gan, olè tó jí ọ lógo, olè tó jí ọ níre, olè tó jí ìgbéyàwó rẹ lọ, olè tó jí ọjọ́ ọ̀la rẹ lọ, olè tó jí ìran rere rẹ lọ, olè tó jí àlá rẹ lọ, olè tó jí májẹ̀mú Ọlọ́run nínú ayé rẹ lọ, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó ṣàwárí ẹ̀, ó sì gbà padà fún ọ. Gbọ́, tá a bá mú olè, wọ́n máa ń lù ú ni, wọ́n lù ú, wọ́n sì gba ohun tó jí. Gbogbo olè tó jí ọ lóhun lọ, gbogbo olè tó jí ire láyé rẹ, lórúkọ Jésù, mo fi ọdẹ ọ̀run mú wọn, àwọn ọ̀run lù ú bolẹ̀, wọ́n sì gba ire rẹ padà fún ọ. Lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́ ni mo gbàdúrà fún ọ. Ẹni ńlá Ísírẹ́lì kó dìde nítorí ọ̀rọ̀ rẹ. Ń táyé jí lọ mọ́ ọ lọ́wọ́, tógun ìdílé bàbá rẹ ti jí lọ mọ́ ọ lọ́wọ́, lórúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì kó dìde nítorí ọ̀rọ̀ rẹ. Ní lílé ó yá lé wọn bá, ní bíbá ó yá bá wọn, ní gbígbà ó yá gbà wọn padà. Gbogbo ohun tá a ti jí lọ láyé rẹ, lórúkọ Jésù, àánú ṣàwárí ẹ̀, ó dá padà fún ọ. Torí pé òun ronú pìwàdà lọ́wọ́lọ́wọ́, òun sì dá ọkàn rẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Torí pé òun fààyè rẹ fún Jésù lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, a ṣàwárí ògo rẹ padà fún ọ. Ògo tó ti fara pa yìí, ògo tó ti gbọgbẹ́ yìí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, àánú wò ó sàn. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ mú ògo rẹ láradá. Lórúkọ Jésù, á dá ògo rẹ padà fún ọ. Ń táyé rò pọ̀ lè ṣe, lórúkọ Jésù yá lọ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ibi táyé rò pọ̀ lè dé, lórúkọ Jésù, àánú mú ọ kọjá bẹ̀. Wọ́n ti rò ọ́ pin pọ̀ lè jẹ́ èèyàn, lórúkọ Jésù yá lọ dẹni àpésìn. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ó yá lọ gba ìmúláradá nínú ògo, ó yá lọ gba ìmúláradá nínú àyànmọ́, ó yá lọ gba ìmúláradá nínú ìṣẹ̀dá. Lórúkọ Jésù, á gbé ọ lórí sókè. Lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, ó yá lọ di àpésìn. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ yóò sì di ìyanu. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ìkóríta táyé dá ọ dúró sí, lórúkọ ọwọ́ ńlá Ọlọ́run ó mú ọ kúrò níbẹ̀. Gbọ́, bí Ọlọ́run ti ń bẹ láàyè, aṣọ òkùnkùn tí wọ́n gbé wọ̀ ọ́ mọ́lẹ̀, agọ̀ eégún tàbí aṣọ òkú tí wọ́n fi bò ọ́ mọ́lẹ̀, tó bo ògo mọ́lẹ̀ tí òjá rí náà rí ọ, lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, abọ́ aṣọ ìjóná. Ó yá lọ rójú rere, ó yá lọ rí àánú gbà. Ìdílé yẹn ò ní dàrú lórí rẹ, lórúkọ Jésù. Ìgbéyàwó yẹn ò ní túká, lórúkọ Jésù. Iṣẹ́ yẹn ò ní kú, lórúkọ Jésù. Àánú wá ayé rẹ rí, oore ọ̀fẹ́ ṣe tiẹ̀ láṣẹ pé a rà ọ́ padà nípa agbára ẹ̀jẹ̀ Jésù, a rà ọ́ padà nípa agbára ẹ̀jẹ̀ Jésù, a rà ọ́ padà nípa agbára ẹ̀jẹ̀ Jésù, a rà ọ́ padà nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá lọ rí ògo lò, lọ fọhùn láàrin àwọn ọba, lọ sọ̀rọ̀ láàrin àwọn aláṣẹ, lórúkọ Jésù. Láti òní lọ, ó di ẹni tí ayé ń dúró dè fún ìṣerere. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, mo gbàdúrà, ẹni tó ní májẹ̀mú, ó fàánú wá ayé rẹ rí. Aṣe ọ lẹ́wà, adé ọládé ògo, wọnú ìṣerere lọ, ọkàn rẹ yóò sì balẹ̀. Ẹni tó ní ọmọ lọ, lórúkọ Jésù, ó di ètùtù fún ìgbédìde rẹ. Ẹnikẹ́ni tó dúró bí ìdíwọ́ àti àtakò nínú ìrìn àjò rẹ, lórúkọ Jésù, wọ́n di àtẹ̀gùn sí ibi ògo rẹ.
lórúkọ Jésù lọ ṣe rere. Mo sọ fún ọ gẹ́gẹ́ bí òdodo ọ̀rọ̀, lórúkọ Olúwa wàá tayọ, ojú ò sì ní tì ọ́. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. God bless you.